A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àlá tí à ń bá bọ̀, ọmọ ìyá wa kan béèrè ìbéèrè kan lọ́wọ́ wa. Ó ní kí ni àlá ní í ṣe pẹ̀lú situation tá a wà, kí ló fà tá a fi ń sọ̀rọ̀ àlá. Ṣé bá Ànábì ti ṣàlàyé pé tá a bá lálà burúkú, ká tú fẹ́ atẹ́gùn sí ẹgbẹ́ òsì lẹ́ẹ̀mẹ́ta, ká ṣe a'udhu billahi minash shaitanir rajim. Ká dẹ̀ má sọ fún ẹnì kankan mọ́ pé Ọlọ́run ọba yóò là wá kúrò lọ́wọ́ aburú tí àlá yẹn mú wá. Màá ní bẹ́ẹ̀ ni, ó wáyé bẹ́ẹ̀. Àwọn àlá yìí ọ̀nà méjì náà ló pín sí. Bá Ànábì ṣe ní ká ṣe nìyẹn. Kódà tí a bá lọ sọ́dọ̀ rọ́ọ̀kì tàbí pé I need help pé wọ́n ràn wá lọ́wọ́. Tí wọ́n bi wá léèrè pé àwọn dreams wo ni a máa ń lá, irú àwọn àlá wo la máa ń lá. Kò mean pé bóyá ó tako ọ̀rọ̀ Ànábì yẹn rárá. Nítorí pé ẹni yẹn ti ń lá scary dreams consistently lópin ìgbà tó ti ṣe nǹkan táwọn Ànábì ká ṣe tí ò stop. Then irú ẹni yẹn náà need attention ọ̀rọ̀ kó lè diagnose nǹkan tó ń ṣẹlẹ̀ sí i. Ó ti mọ̀ pé ẹni yẹn ti ní permanent possession. Ṣé rí permanent possession yìí òun náà ni à ń ṣàlàyé lórí ẹ̀. Bí tí ẹ bá ní permanent possession, ẹni yẹn lè need intervention rọ́ọ̀kì, ẹni tó lè fi tó Ọlọ́run lè fi ṣe sábàbí tó lè ṣe dùá fún. Ó ṣe é ṣe kí àlùjọ̀nnú kan wà ńbẹ̀ tó ń dà láàmú tí wọ́n ti wá dè mọ́lẹ̀ pẹ̀lú oògùn lára ẹ̀. So àti rọ́ọ̀kì nígbà tó bá ti ń ṣe dùá fún, ó ṣe é ṣe kó prepare prophetic medicine tó máa fi tọ́lọ́run máa fi ṣe sábàbí tí oògùn yẹn máa fi bàjẹ́ lára ẹ̀ kí àlùjọ̀nnú yẹn lè jáde lára ẹ̀. Tí ò bá jáde lára ẹ̀, àlá yẹn á bẹ̀rẹ̀ sí máa lá títí. Bí ẹgbẹ́ tó bá ti ń lá àlá yẹn, bẹ́ẹ̀ pààrẹ̀ náà ló ń ṣe ni ó ṣe é ṣe kó má bọ́ ńbẹ̀. Àfi tọ́lọ́run bá fẹ́. Tó bá ṣẹlẹ̀ pé wọ́n ń bá láṣepọ̀ náà ni ó ṣe é ṣe kó máa continue láti máa bá láṣepọ̀ náà. Tó bá ṣẹlẹ̀ pé nǹkan kan ń ṣe bí ọmọ ló ń wá ni, bí ẹṣẹ́ náà ló dàrú ni tàbí gbogbo nǹkan dàrú ni, gbogbo nǹkan yẹn á continue láti máa wà ńbẹ̀ lópin ìgbà tẹ́ pé permanent possession ni ó ní láti ọ̀dọ̀ àlùjọ̀nnú. Nítorí pé báwo ni ó máa ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tí wọ́n fẹ́ ṣe àṣàsí sí ẹni tí wọ́n fẹ́ bá jà, wọ́n á lọ sílé olóògùn. Ilé olóògùn yẹn náà tàbí àwọn tí wọ́n mọ̀ nípa àṣàsí, ó lè jẹ́ anybody. So tí wọ́n bá ti gbéṣẹ́ yẹn fún wọn yẹn, fún àwọn olóògùn yẹn wọ́n lè dáṣẹ́ náà. Ó lè gbà tí wọ́n á consult àlùjọ̀nnú. So ó ní bó wọ́n ṣe máa consult wọn, ó dẹ̀ ní condition táwọn àlùjọ̀nnú náà máa fún wọn kan tó lè jíṣẹ́ yẹn. Àwọn náà là ń ṣàlàyé. So àlùjọ̀nnú náà máa wá rán sẹ́ni yẹn kó lọ sírù àṣàsí, àlùjọ̀nnú náà ló máa mú lọ sára ẹni yẹn. Bí ó rí ní ó fi sí ni, bí ó fẹ́ fi yà wèrè ni, bí ọkàn ẹ̀ ló fẹ́ fi sí ni kó lè máa bínú ni, bí ẹ̀yìn ẹ̀ ló máa fi sí ni kó gbogbo ara lè máa dùn ni. So ọ̀rọ̀ irú yẹn là ń sọ ṣàlàyé lórí àjọṣepọ̀ tó wà láàárín àlá àti àjọṣepọ̀ tó wà láàárín àlá àti àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí wa láyé. Sójú àlá yẹn lèyẹn máa tó pé nǹkan báyìí àwọn àmì tó ń rí látọjú àlá yìí ó lè fa káwọn nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí ẹ. So àlá máa ń guide rọ́ọ̀kì tàbí ẹni tí ó ń ṣẹlẹ̀ kó lè mọ̀ pé nǹkan kan báyìí ló ń ṣẹlẹ̀ sóhun. For instance yẹn tó ń lálàá pé òun láṣepọ̀ lójú oorun, a ti mọ̀ pé gene ashik ló wà ńbẹ̀. Ìta mọ̀ pé lovers gene àlá ló jẹ́ ká mọ̀ torí àlá àṣepọ̀ ni. Ẹni tó rí gbà mí wà ẹlòmíì orí á kàn máa fọ́ ẹgbẹ́ kan orí. Ó lè jẹ́ ẹgbẹ́ orí báyìí náà ló ń fọ́. Ó lè jẹ́ ní ọwọ́ ìrọ̀lẹ́, ó lè ní certain time lọ́wọ́ ìrọ̀lẹ́ náà ló máa fọ́. Irú àwọn nǹkan yẹn náà àpẹẹrẹ kan náà nìyẹn. So ó lè rí bẹ́ẹ̀. Ẹlòmíì wà náà manifestation ẹ̀ kò tẹ̀ ní jàlá. Ó lè fún àwọn fáìnà difficult láti máa jí kírun. Bí ó ń ṣe kìyàmù lẹ́yìn ní listeners àdìbà kò ní lè ṣe. Àwọn àsìkò tó ń ṣe kò ní lè ṣe. Ó ṣe é ṣe pé permanent possession náà ti wọ̀. So gene yẹn ti take over life ẹ̀. Ó ti gba Ọlọ́run kúrò lọ́wọ́ ẹ̀. Ó wá gbé listeners bá. So listeners náà ó lè jẹ́ one of the symptoms of attack.
ó lè máa rẹ ẹlòmíì, á kàn máa rẹ̀ á máa rẹ̀ á máa ra tẹ́lẹ̀ àwọn ọmọ ìyá wa tẹ́gbẹ́ àkókò máa ń rẹ̀ àwọn láti inú wọn lọ sí hospital wọn oríṣiríṣi text wọ́n ṣe kò sọ́nà àbáyọ náà lè jẹ́ symptoms of attack. So love attack a máa fi ń recommend pé kó tó rí pé a bẹ̀rẹ̀ sí náwó káàkiri lórí hospital ìsídà ká gbọ́ Quran tàbí ká request fún ọmọ ìyá wa tí wọ́n mọ̀ nípa rúkìá kí wọ́n ṣe ká yàtọ̀ rúkìá fún wa sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọgbà ni ó ṣe ń jẹ́ pé ṣètọ́nà àtàwọn ọmọ ogun ẹ̀ ni ó ń dààmú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀. This is not to say pé a lè lọ sí hospital ká lọ however ká try láti ṣe rúkìá tọ́rọ ó ṣe pé àgbákò ni nìyẹn ti kù látọ̀dọ̀ ṣètọ́nà àtàwọn ọmọ ogun ẹ̀. So kò take one time ká lè sì ti Quran ó ká ní kó ṣe dùá fún wa tábà tí wàá ti rámì yẹn tábà tí ń dì sí léra bí wọ́n jẹ́ tó gbìyànjú lórí àṣkárù pẹ̀lú àṣẹ ọlọ́run ọba ọlọ́run á ràn lọ́wọ́ lórí ẹ̀ tó bá rí pé kò wá lọ ó lè need help rọ́ọ̀kì ó ṣe kẹ́kẹ́ ó ti mọ́ sàṣì wọlé wọ́n dẹ̀ ní láti prepare prophetic medicine tẹ́ pé wọ́n lè lò tẹ́ pé tásàsì yẹn máa fi bàjẹ́ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ tí a kọ́ lọ́dọ̀ àwọn àgbà rọ́ọ̀kì tí wọ́n recommend pé a lè lò fásàsì tó fi lè bàjẹ́ náà nǹkan tí a tún lè máa wò náà manifestation tó lè ṣe pẹ̀lú èèyàn fún yàn náà pé bí iṣẹ́ tó ń lọ dédé ilé iṣẹ́ tó ń lọ dédé kó dàrú kí gbogbo nǹkan máa súyàn ìgbà míì wà suicide thought ó máa wá bí kí wọn lọ para yàn gbogbo ayé kò máa súyàn everything you be tired of everything náà àpẹẹrẹ yẹn náà ni without any reason for that no reason no logical reason for that. So kò sí reason tó wà convincing pé wẹ́ẹ́ kó lè máa rò bẹ́ẹ̀ á ní gbogbo nǹkan kan sún ni I'm tired of everything without reason. So náà àpẹẹrẹ yẹn náà ni so gbọ́dọ̀ tí yẹn bá ti ń rí pé ó ti ń affect personal life òun gba nǹkan tó enjoy doing kò á like ẹ̀ mọ́ mood ti change personality ti change ẹni tó ń wà friendly òun kanra láyé ìyáwèrè so ẹni yẹn náà lè need attention ó súnmọ́ lọ́wọ́n ọba kó ṣe dùá kó ṣe rúkìá tó bá rí pé solution yẹn ò lọ they ó lè ní help rọ́ọ̀kì tí ó tún lè assist ẹ lórí rúkìá ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ní kíní yìí ń bá wa most especially láàrin ọkọ àti ìyàwó nowadays tí gbogbo relationship tó ń smooth tẹ́lẹ̀ tó gbé ẹ̀kọ́ máa dàrú ó ṣe kẹ́kẹ́ ṣètọ́nà àtọmọ ọgbọ̀n ẹ̀ tí wà ń bẹ̀ náà ni gba nǹkan iná ẹ̀ka kíyèsí káwa náà ká gbìyànjú láti máa ṣe àṣkárù ká ṣe self rúkìá tàbá rí pé kò lọ ká ní láti seek help àwọn tó máa ṣe rúkìá fún wa. Why are we emphasizing that? Nítorí pé àìmá ṣe nǹkan tí Ànábì recommend yìí ó lè ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Kí ló lè bàjẹ́? Ó lè gba ìmánì tádánwò yẹn bá serious ó lè gba Islam lọ́wọ́ yàn ó lè gbà ká máa sọ tọ́lé kiri ibi tọ́lọ́run ní ká dé ká má dé bẹ́ẹ̀ ibi tọ́lọ́run ní ká má dé ká pé bẹ́ẹ̀ la máa tọ̀ kiri láti wá solution sí problem ta ní. Ẹ̀kọ́ àtàlẹ́ ìmọ̀ àwọn àyè yìí ó ṣe pàtàkì. So now manifestation ọ̀rọ̀ àṣàsí a ti sọ̀rọ̀ lórí pé ká jí kílà wà lára wa àpẹẹrẹ yìí náà ni a ti sọ̀rọ̀ lórí ẹ̀ ká máa rí lára ẹlòmíín ló gbogbo ara ẹ̀ àpẹẹrẹ tí ò da náà ni bí ọmọ ńlé aláǹtakùn ó ṣe pé ẹni mẹ́rin sùn ó ṣe pé wọ́n ni ọmọ ńlé máa ń wọ ó máa ń fàlà sí lára tàbí aláǹtakùn tàbí áyán ẹgbẹ́ ògiri ìwọ nìkan yìí náà ló máa ń fà sí lára ẹlòmíín máa ń forúkọ aláǹtakùn tí gbogbo wọn òyìnbó bá ń lo òun ni aláǹtakùn máa ń wà ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n rìn nílànà orí kẹ́ ó sọ pé aláǹtakùn ṣe kókó pé kàn fi ọwọ́ mú kúrò ní pé òwú tí ó yẹpẹrẹ bọ́lá ti describe ẹ̀ nù Quran but ó wà symbolic the fact that lórí ó wà symbolic it's from shaitan so rẹ́ni bẹ́ẹ̀ tó wá bẹ̀rẹ̀ sí ṣàṣkárù nǹkan ọmọ yẹn á kúrò ń bẹ̀ ó ní nǹkan ìtumọ̀ ẹ̀ ẹni tí ò mọ̀ ń pa ẹ̀ oríṣiríṣi ni wọ́n mọ̀ máa sọ so kọ́lọ̀ àbí ọlọ́run bá kọ́lọ̀ kó jọ kó fún wa ní àgbọ́yé kó ṣàlékún ìmọ̀ fún wa kó ṣàlékún ìgbàgbọ́ fún wa gbogbo nǹkan tá à ń sọ yìí generally wọn lè yí kádàrá wa padà
without the knowledge of Allah subhanahu wa ta'ala. Àjẹ́, oṣó, olóògùn, àlùjọ̀nú, wọn ò lè ṣe nǹkan kan fún wa. Àtolówó gan, olówó kò lè rọ̀ wá lọ́rọ̀ láti pé Ọlọ́run bá yọ̀ǹda. Bẹ́ẹ̀ kan náà ni kò sẹ́ni tó lè fẹ́ aburú kàn wá láti pé Ọlọ́run bá yọ̀ǹda. So túmọ̀ ní pé gbogbo nǹkan tá à ń describe yìí bó ṣe appeared as dangerous, most dangerous, síbẹ̀síbẹ̀ náà as dangerous as those things are, wọn ò lè yí kádàrá wa padà àfi pẹ̀lú ìyọ̀ǹda ọba Allah. Ìtọ́lọ́run bá náà máa jẹ a máa jẹ, ṣùgbọ́n káwa náà má fi ṣe ká má wàá di sábàbí ìparun wa là ń sọ, láti pé ká ṣe nǹkan tó yẹ ká ṣe ká lè rí solution tó máa dùn wá nú. Lópin ìgbà tẹ́ pé solution yẹn Islam ẹ̀sìn gbà wá láàyè lórí ẹ̀. Àbí ọba Allah èyí tí a sọ yìí kọ́lọ́run ọba Allah kó ṣe nírọ̀rùn fún wa, kó ṣàforíjì fún wa, kó for further explanation and inquiries ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ yìí 0909 328 2228. Orúkọ tèmi ni Ishaq Juma. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ní ọ̀dọ̀ wa òun náà ni a mọ̀ sí Darus Shifa Islamic Foundation. Àbí Ọlọ́run bá Allah kí Ọlọ́run kó gbà ní ìbádà fún wa, Ọlọ́run kó ṣàforíjì fún wa. Subhanaka Allahumma bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.